Ẹ̀kasàn ẹ kú ọ̀lẹ́ kalẹ̀. Èyí ni kókó owó inú wòyìn láti ọ̀dọ̀ KK's Comedy Club. Ẹ̀jẹ̀ gbọ́ àlàyé tó wà náà rẹ̀. Níṣẹ́ ni ọ̀gbẹ́ni Kúlí and Ẹ̀pà and Ṣúgà ń ṣe náà yọ kóńgbó ti ọ̀gbẹ́ni Gàrí ní ìlú Ìbàdàn rọ̀lẹ́ àná. Ọ̀gbẹ́ni Àgùntàn and Ẹran ń ṣe náà pa ọ̀gbẹ́ni Ajá ní ìrọ̀lẹ́ Ìjẹta. Ẹ gbọ́ àlàyé yìí o, ọlọ́run ní já irú rẹ̀ o. Níṣẹ́ náà da omi sí ọ̀gbẹ́ni Kànga lára tó dẹ̀ di Kanji Dam sí ìlú Asadam ní ìlú Ìlọrin. Ṣé Abrahamu Abrasak bínú, ó sọ gàrí di wàsó, gbogbo àyàn dẹ̀ ń pariwo. Fúnkẹ́! Ẹ jọ̀ ọ́, ìyókù di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ bá a fọ́lò rẹ̀ ní KK's Comedy. Ẹ fọ́lò rẹ̀ ní Instagram, YouTube and Facebook. Ẹ jọ̀ ẹ má gbàgbé, ẹ bá a láì.